أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعله عوجا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا لولا يأتون
يأتون عليهم بسلطان بين فمن أظلم ممن افتري على الله كذبا عليهم مسجدا
Allahu Akbar.
بداتي لو ونجر بعد بداتي لو بلا بدازي هي سورة الكافي سورة هي يوم سيبقى مراجعة لديش من لين لديش سورة الكافي لا بد كدير يا أبا المدير سيجوي يا الله يا أتم إتمني نبدا بسورة الكافي إتو أكوكو إني تي أما سيابو لكار وانت سوطاني ينفوها أليوكو أما إنهم في جيئة آمنوا بربهم وزدناهم هدى أما تي أنا سيابو رواني بأنا هدى بيبدي تي وكبر الله في عمنا تداتي ما دقي نوز إنتي في سنة أبو رامي يا كم ما دوجي أبو رامي دكتور كم في يوم ما سيدي يا راما أبو علي تليو طلوع نواشيو مو علي مو مراما سوى في صلاة الليل يا أبو علي تليو كل يوم في تركي الله ما بامبي نيكو ما صفا ما فوا بس نو مو tí wọ́n fi lé rẹ̀ ìtàn àkọ́kọ́ ọ̀nà fún sọ́ọ̀tù ìjà ìtàn ẹlẹ́ẹ̀kejì ẹni tàwọn sáyẹ́bùlì jàdínà tẹ́yìnì àwọn ọba ọkọ ìdọ́gba ọkọ rẹ̀ dáa ìjọ ọba ọkọ rẹ̀ tí òun ò ṣe wò ìtàn ẹlẹ́ẹ̀kẹta kí sọ́ọ̀tù mọ́sá wà kéde mọ́sá àti kẹlẹ́rù dáàbẹ̀bẹ̀ mọ́sá wò pé níbo ni ìmọ́tò sẹ́kù sílẹ̀ yọ lọ tọ́lọ́ nípa nǹkan ńlá lóbìnrin yìí níbo ìmọ́tò sẹ́kù sílẹ̀ àwọn ẹ̀dá àti ẹgbẹ́ tí wọ́n ṣe mọ́ ẹ̀rẹ́wẹ́ tá a bá jẹ́ ilé ìjẹra wọn ó padà dàbí aláìmọ̀tẹ́lẹ́gbẹ̀ẹ́ wọn ìgbẹ́lú tóun ti máa rẹ kí n kọ́sẹ̀ láàrin tiwọn náà ìtọ́ alẹ́kẹta nù ìtọ́ alẹ́kẹrin o ni kí sọ ti zilkọl nẹyìn èyí tó wọn ni ipò yọ ọrùn débù wọ ọrùn ó pàṣẹ láti masric títí dé magric ó lọ alá láti masric títí dé magric láti di ayé ti bẹ̀rẹ̀ nínú parisi pẹ̀lú ìyànda àti àṣẹwọ́sọ náà ìtàmẹ́rà yìí ni wọ́n lé kalẹ̀ fún wa pẹ̀lú ògbólọ́ ọ̀rọ̀ wọn tó wá padà dé a máa gbádùn wọn bí àti máa gbádùn wọn ṣùgbọ́n yíyá padà sí ìsọ àwọn àṣàbùrù kíáfì ìtọ àwọn àṣàbùrù kíáfì àníbàrùnmí kì sọtì kí láà mú nínú kan wọn tá a bá wáyà kùránì lóyún ara ẹ mọ àyè báwọn ti máa sọ pé ìbẹ inú àwọn àkàtà ńpa fún yìí o àwọn àríwò yìí fẹni làákà yìí bá bẹ lórí ẹ eléyìí tó súnmọ́ tó ṣe ń bí iná azalináwó kùránà ní àrọ́bí yàrá àdàkùn dàkìlún náà nàkú sún àríkà sanàdùkọ́ sọ́sì bí máa àwọn àìná ìléka azalí kùránà wáyín kún tàbí nǹkan tó yẹ kí lámìnà ẹyẹ wọ́ọ̀fìnì. tọ́wọ́ ní aṣọ àlùkùránì kalẹ̀ pẹ̀lú èdè lárúbáwá láńlákún ta kìlú náà kí a tẹ̀lé máa ṣe láàkà ìyá tara bẹ́ẹ̀ léèdèsí pọ̀ tó ìwúlé tó yẹ lárúbáwá ọlọ́run lò náà nàkú sùn àléékà sábẹ̀ lẹ́kọ́ sọ́sì. nàkún sọ àléékà sábẹ̀ lẹ́kọ́ sọ́sì bí máa àwọn àyìnà ilé ìgbà lẹ́kọ́. Sẹ̀rẹ̀ Muhammad pé àwa là ń sọ Alukurani àwa là ń pa ìtàn wa kalẹ̀ fún ẹ èyí tó da nínú pàtẹ́ yẹn ń gbọ́ bí máa àwa iná ilé ìjà látara àwọn ẹ̀gbẹ́ wa ọ̀rọ̀ tàbí wọ́n ṣẹ̀ṣẹ̀ wáyé ń kó tàbí nǹkan tó lè yé dàbí lẹ́yìn ọ̀rọ̀ tí. Bá a bá pàtàkì kalẹ̀ fún ẹ̀ Muhammad aláìmọ̀tá.
ojẹ o fọnu fọra nípa ìtọ yìí nínú àwọn àyà ọrọ nígbà tó ní gánà tí ibi sọ sí ní. Ìbọ̀lá tó ń rí oyè àyèbá. Nínú ìtọ̀ àwọn tá a bá pa fún yín nínú ìtọ̀ àwọn ẹni eré tàbí ìtọ̀ àwọn ẹni ibi méjì ní gbẹ́jọ́ ìkùnrin. Ẹnu bàtí ń sọ̀rọ̀ ìyàwó Fìràwọ̀n. Ọlọ́run fi òun wé àwọn ẹni eré àwọn obìnrin eré nu. Ó sọ̀rọ̀ ìyàwó Lúdù lẹ́ẹ̀kan náà. Ó fi wé ìtàn táwọn obìnrin bú. A sọ̀tọ̀ àwọn olówó tọ́fọwó ṣe dáadáa. Ó sọ̀tọ̀ àwọn olówó tọ́tara owó tí wọ́n ní tí wọ́n pẹ̀lú ìtọ́lọ́. Ó sọ̀tọ̀ àwọn alágbára tí wọ́n ní ipò tí wọ́n dẹ́sẹ̀. Tó dá sínú pẹ̀lú gbogbo ohun tí wọ́n ní wọ́n bá tún léra lọ́dọ̀ ilé a. Báwọn ọ̀gá fẹ́ tẹ́ báwọn ọ̀gá pa lójijì àbí káwọn máa fògbó fọ́lọ̀mù. Ẹ wá Nabi Sulaiman. Ọlátí ọlọ́run bù ipò tọ́lọ́run bù bá a bá gbé sẹ́gbẹ̀rẹ̀ tòun àti Fìràwọ́nà yóò ṣẹ̀tì Fìràwọ́nà wẹ́wẹ́. Agbára gidi àtàgbára alápàṣẹ nìkan níbẹ̀ lọ́wọ́ Fìràwọ́n. Agbára pọ̀pọ̀ àti agbára gbẹ̀ngà lọ́wọ́ gbé fún Sulaiman. Ẹ wo bí àná ìmúṣà ṣe rìn tó fi lọ kọ́kùn sí àgbàlá Fìràwọ́nà. Tí Fìràwọ́nà fowó ara rẹ̀ tọ́ ikú tí ó pa. Ẹ lè gbé kòrò agbára pọ̀pọ̀ lọ. Agbára gbangba náà fún ohun tó bá rí kó lo agbára tó àwọn àpòkò pàṣẹ dé lágbára yẹn pa lágbára yẹn dá sí. Sùmọ́sùmọ́ Iman agbára gbangba àti pọ̀pọ̀ ní ìdánwò ọtí ẹ̀ tọ́rọ̀ ń gùn. Bó bá jókòó báyìí yóò sì máa bọ́ ogun tí ogun yóò lẹ́ẹ̀kan náà. Bíbí ẹ̀ máa ṣe dààmú tó ògbọ́n dẹ́rọ̀ ń wí Fìràwọ́ ń gbọ́. Bó ṣe kàyà tó ògbọ́n dẹ́rọ̀ ń wí Fìràwọ́ ń gbọ́. Bó ṣe kàyà tó kò rí àwọn àlùjọ́nú lò ọlọ́run rọ àwọn àlùjọ́nú fún Sulaiman. Kí la wá rò ní pé tòun ti gbogbo àwọn àṣẹ yìí gbogbo àwọn àpò wọ̀nyí. Sulaiman mú gbàlú ní ọ̀dọ̀ ọlọ́run lóye ní ọ̀dà ayé ẹ̀sìn. Fìràwọ́n rọ́bì àwọn òṣèré ni àìkà sọ̀rọ̀ ní mẹ́tàkà létí àti àǹtà rẹ̀ yà. Wàhálà wàlídáyìn. Ohun tó gùn mí o gbogbo ẹ̀yà ẹ̀yà ọlọ́run gbàmí láì ní ìdìbò àdúgbò ẹ̀fọ́. Wàhálà àmàlà ń fọ́ ilẹ̀ hàn tẹ̀rídọ́ọ̀ hàn. Má jẹ ìjọra mi lójúlé bí a ti ṣiṣẹ́ tí ọlọ́run wọ̀ ní yọnu sí. Ẹ wá wo Fìràwọ́nà àṣẹyọ ọ̀pọ̀ta náà gbó yìí ló ń fi wo ó títí ti rìn àhà irú òun màá sí mẹ́kẹ́ ánà lọ́ tó sọ fáwọn tí ń bẹ lẹ́yìn rẹ̀ níjọ́ náà lọ́hùn pé èmi ni mo ga bì èmi lọ́lọ́run ní tó tóbi kò sọ́lọ́run fi kọ́tà ń bì bàmá. Ṣé ẹ dára ẹ ọ̀kan. Kí ni abọ́ ẹ lò ọba àlejò ọlá ní ìtọ́ wọn tí mo pa kalẹ̀ fún ọ yín. Ìbọ̀lá tó ń rí ní àyíká. Ṣé ìyá ọpọlọ bá ń bẹ lórí ẹ̀ tó o bá ti fẹ́ kọjá yìí látara díẹ̀ tá a bù ẹ. Wọ̀fọ́wọ́ kún lè dé yẹn mi. Àlíyìn. Báwo ga ìmọ̀ ti gbé sáà náà máa rántí bí àwọn kan bẹ tí wọ́n jòkó pẹ́ẹ́pẹ́ bí wọ́n lè jòkó wọ́n mọ ògùn ẹ̀sìn màtìmá ẹ̀. Yà bí ọlọ́run bá dé ní àjọ pàdé inú àwọn kan náà mọ̀jú wa lóṣù jẹ. Báwo ti dá nínú. Ó wá ní fẹ́ni tó wọ́n ṣe dáadáa ẹ máa dáwọ́ àríwòye nínú nǹkan wọn. Fún ọ̀sẹ̀ tó kọjá yìí náà tètè máa rí àríkọ́gbọ́n tọ́dọ̀ àwọn tó tẹ̀lé lẹ́ẹ̀kan náà. Lórí yá sí pé dá padà sí lónìí ni àrí nígbà wò ẹ̀jú sọ̀sì àwọn ẹ̀jú sọ̀sì àṣàhábìlì káàdì. Tá a bá kọ́ máa jẹun tán a máa bí lèrè ṣe ẹ̀kọ́ òrùkọ́ náà yà tó ń sọ́fọ́ yìí. Àwọn ẹgbẹ́ máa mú fíìmù. Bẹ́ẹ̀ bá wò ó ta ẹ máa wò ká orin ọba tó kọ́ aná ní ìdíje o àgbàdúrò fọ ìka ọmọ rẹ̀ ìṣèdí o yóò jẹ mẹ́. Wọ́n máa pàtó fún ayéwo náà bó ṣe ìjà sí pé ìtàn tiwọn ìtàn ìjà pààtì náà ní bo ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ló ráyìn. Bọ́lá pa tẹ́lẹ̀ tó wá ti pa ìtàn ti ìjà pààtì náà ní bo
ti won be ran aye ebo o nkan be to se fun amaji lo ye ase be ko wa de ti suru le gar kwa de ko si si to awa ase a be gar to wa para wa ro be la ka ja won na bo de ebo o nkan ni o ti to awa ase a be gar ni o ya ba ma le mi kan baba to wa mi tan to ba le bi ru ba bi won be lo wa ni pe ki ne ka gbo ni lo nbe ji won de ba le wi Ọlọ́run ẹ sáré gbogbo wa. Sáré gbé ìlú ẹgbẹ́ sábùtì inú wa délẹ̀. Ọba torí tèmi nìkan, ọba ti yí sí. Bébà ni ọba ti ti mùtẹ́ẹ̀bá fi réèsì tèmi inú fi réèsì tèmi. Àkọ́kọ́ nínú tán, àwọn àṣẹ ábìlì káàbì tọ́lọ̀ fi bá kalẹ̀ fún ọjọ́ ìkùrọ̀ náà. Àfẹ́dájá àyínlá àfọ́ àbàyè káàbì wà lọ́kì. قدرة الله تعالى على الهداية والإماتة. أشياء اللهم أكبر اللهم نبيك ما كتبتو يبالا كأكبر إني كتبتو يبالا سيلم gbogbo àwọn alágbára tọ́nà mú lágbára láyé kò sẹ́ni tó ní ìkápá ni màá gbẹ̀mí rẹ tọ́nà bá fún ṣe tó bá rí ìgbà kò ní lágbára àti dágbára sílẹ̀ ọlọ́run ìdí ń gbọ́yàn níyàn. Mo gbà ó mo tún dá padà sílẹ̀. Ọba àlejò wa nìkan lóyún agbára yìí àkọ́kọ́ ẹ̀kọ́ tá a kọ inú tọ́ wọn nù ọlọ́run ni a máa ṣerú dá. Àyínlá àfáàbáyé káfí wọn lọ́kì mi kànú mi ní àyà tí náà àjàmbá. Ìtọ́ wọn tí mo bá fún yìí mo ní kí àwọn èèyàn sálọ kòtò wọ́n sálọ sínú àgbàdá níbi tí o ti sóúnjẹ. Wọ́n wá lo sẹ́ńtúrì mẹ́ta níbẹ̀ pẹ̀lú àwọn ọdún 300 years nínú àgbàdá. Bí a bá lò nínú gbogbo ẹ̀yìn ó parun níbi tí ìbẹ̀pẹ̀ ń bẹ iṣu ń bẹ èso oríṣiríṣi ń bẹ léyìí tá a lè jẹ tá a lè gbé kaná léyìí tá a lè jẹ lẹ́yìn ìgbà tá a bá gbé kaná níbi tí ń bẹ bí a bá lò tí ìrìn àjò ìrìn àjò ìyẹ̀sí bẹ ẹ̀dá kò ṣe mọ́ tún mọ́ nínú wa. Ọlọ́run wa ní mo wá mú ọmọ wọn àpáta àjọ àpáta máa ń wo kó máa ń wo oúnjẹ ni wọ́n wá ń gbé nínú rẹ̀ for 300 years wọn ò sì kú wọn ò rù wọn ò gbó tí àmọ́ bàṣẹ ẹ mọ́ tí agbára ń bẹ lára bẹ́ẹ̀. Ìdí àwọn yìí fi ti wá tó yẹn láyé káàkiri bàbá yóò wọ́n ọ̀rẹ́ àwọn. Ẹgbẹ́ ìṣe àyà eléyìí àwọn àyà tá a tún lè fi rí agbára ọlọ́run ó pọ̀ lọ́jà lánà Quran ẹ̀yìn tó fún ọ̀gbìn ààrẹ àyà 57 zukuruni àyà ìdíkọ̀kọ̀lá. Sọ́tù Rome ayà 19 Fátíwù ayà lẹ́ẹ̀kẹsàn Sọ́tù Kọ́ọ̀ ayà lẹ́ẹ̀kẹsàn eré ìtàgbà ti rí nítòsí nínú rẹ̀ táàpù mọ̀ ibi agbára ń bẹ lọ́dọ̀ ọ̀rọ̀ níbi kápá kátó yìí bára. Sọ́tù Àrà 57. Ọmọ ẹ̀yà ni yóò sínú ìyá àbúṣọ̀mbẹ́ láyàdẹ̀ ìyọ́ àmàtì. Àwọn kèké yìí pọ̀ látàrí mẹ́tí tí wá dòrò ní ẹni tó mọ̀ gbọ́dọ̀ ọlọ́tí mọ̀ gbọ́tí. Ọlọ́run mọ̀ tó iwọ́ ọjọ́ ìní ó tún wá bó ṣe wá lánàá yóò tún wá tó bá tún di ọ̀la tẹ́ẹ̀mọ̀ ojú yọ ọlọ́run fáwọn èèyàn wọ́n mọ̀ tó lójú ni. Ó ti ń ṣẹlẹ̀ o bọ́lá bá fẹ́ mú ẹ̀ wá á wá mú yìí bẹ́ẹ̀ bèrè fún àti eléyìí tẹ bèrè fún yóò wà mú wa papọ̀ láti lè fi dá yára ẹgbọ́n tọ́lọ̀ wí. Wà á wọ ìyá bí yóò ti lù bí yá àbúṣọ̀rọ̀ mbẹ́ ìyá yàtẹ̀ yìí wà á má ti. Èmi ọlọ́run ni mò ń má tẹ́gùn wá atẹ́gùn wá póríṣiríṣi afẹ́fẹ́ tí máa ń fẹ́ ó póríṣiríṣi ìmí àjàbí ìjì tó bá jẹ́ àákáyà sókè onílé ojú kan onílé ojú mẹ́ta onílé tó mo mánéèjì ẹ̀ kò sí ọ̀jẹ́ àgbà nílẹ̀ àti ìdè mẹ́lẹ̀ bátẹ́gùn bá fẹ́ yìí ẹ̀rú màá bá kó wájú yéé tẹ́sí ìnáwó ń ka ní orílẹ̀ o.
ليس مقارد منها يولي جدي نمو
kéréjì èyàn ma di òkú látara ìnígbàgbọ́ sọ́lọ̀ bí ọba wà láyé tí ò bá nígbàgbọ́ pé ẹnìkan ń bẹ tí ń darí ayé yìí ẹwọ súnra dára ti lọ yìí tọ́lọ́ ní alhamdulilayi lẹ́bí anzala alábìdíni kìtábà. Ọgbọ́n àkọ́kọ́ ẹ̀kọ́ àkọ́kọ́ dá kọ́ mẹ́.
Islam nìkan ló pè wá síbi wípé káàró rí sínú dáa fẹ́ ṣe ó ní káàkiri ọ̀rẹ́ jẹ́jẹ́ àti ọlọ́run yóò sì máa sọ fún ẹgbẹ́ káàró owó ìlú ìyànfàní mẹ́lẹ̀kọ́ ẹlọ owó sí dáadáa yàtọ̀ sí pé wọ́n mí sọ ilé sára rẹ̀ nítorí àgbè yàrá ẹlọ owó dáadáa láyé yìí ó ní àwọn ìsọ dẹ́gba bẹ́ẹ̀ ẹgba rẹ̀ ó ní àwọn àǹfààní dẹ́rìn bẹ́ẹ̀ láyé ń bí ẹyọ sàkà ó ní àwọn àǹfààní dẹ́rìn bẹ́ẹ̀ láyé ń bí yàtọ̀ sọ́sọ ìjọba ìlú ìyàrá nígbà tí ilé ẹ̀kọ́ lé ìkọ́ lára wọn náà ń lọ kún sún àárín ìkà náà bá rùn áyàtà sí inú káàdì yìí náà náà ń lọ kún sùn. Náà ń lọ kún sún àárín ìkà náà bá rùn bẹ̀yàpá. Iná wọn fìtí àtún àmàlú bẹ̀rọ̀ bí. Iná wọn fìtí àtún àmàlú bẹ̀rọ̀ bí. Bí wọ́n ti ń gbé láìláìlá lọ́wọ́ bá ṣẹlẹ̀ sí wa, a ó máa fẹ́ sọ ibi ọlọ́run ti ń bẹ owó 1 million. Láìláìlá láta àwọn ọmọ ìwò, ẹgbẹ́ mi ẹ̀kan ní máa ń wí lójúmá nínú àwọn ẹ̀rọ sí ọ̀rọ̀ ẹ̀kan ní sọ̀rọ̀ dáadáa ìlọ́gbà tó bá yọ owó ojú pé tó bá ṣẹlẹ̀ ní orí ìrún. Àmọ́ kí ẹ̀kọ́ dáadáa ìkókò sọ ajáde lórí aha ẹ̀kan àwọn ẹ̀rọ mìíràn wù. Ṣùgbọ́n ẹ̀kan tí wọ́n fẹ́ wí yìí wọ́n ti rin ìrìn àjò ayé àìmọye ọdún lára ọlọ́run. Wọ́n ti wo ṣàkóso ìgbà tó bá ń gbóná. Wọ́n máa wo gbagbára lára kí ìgò ọmọ gbóná. Wọ́n ti wọ́n sí agbára ní ìkọlẹ̀ ìjọba ọmọ gbóná lọ́wọ́ lọ. Wọ́n wo ìgbà tó bá ń tutù. Wọ́n ti wo. Èyí wọn ní tí ọlọ́run lọ́wọ́ náà ìgbé kí ẹ tún lè gbọ́ láyé láyé láwùjọ lẹ́nu ìlú wọn. Wọ́n ti ronú jìnà. Nǹkan ti ṣe wọ́n òun kó ṣe wọ́n yẹn láàrin ìgbà tó fi ṣe wọ́n wọ́n ti pé kò sẹ́ni tó fi ṣe àwọn ọjọ́ náà lọ. Wọ́n ti rẹ́rìn wọ́n ti wò pé irú múdù ní ìwà nìsín kò sẹ́ni kankan ọlọ́run kankan náà. Wọ́n ti sunkún wọ́n ti wò pé kí ló ń pa mí ní èsì èmi tí mo rẹ́ yọ wọ́n sì dìgbò lẹ́ẹ̀kan náà. Wọ́n ti pé kò sí nǹkan míì tó sọ ọ́ dìde ju kí o àdìyáká wá àbùká máa pa ẹlẹ́rìn máa tó pa ẹlẹ́kùn àbíkí máa pa ọlẹ́rìn táwọn ọmọ sunkún. Wọ́n á yà wọ́n àmàtà àyà. Kí a sì jọ gbé nǹkan méjì dání kí n gbèsè lókùn kí n gbèsè láláyè. Bàbá àrùn lọ bá wà ní ọwọ́ ọlọ́run ni wọ́n máa gbé wọ̀nyí wà. Ó wà sọ pé láà ilé ààyè kí ló ń wọ̀ ọ́. Kò sọ́rọ́ mọ̀ mí o. Àkọ́kọ́ tó ti ń darí gbogbo ayé ìyá tayanya. Tẹ́lá ti wé ẹni ọ̀nà lẹ́gbẹ̀ẹ́ sí. Wọ́n sọ láìláìlá láwọn sọ fún ìmọ̀ dagudagu. Láìláìlá láwọn wọ́n bí èrò kí ló ń fa oṣù iná gàgà rẹ̀. Tó ń fa lọ. Oṣù iná fa ara. Ṣé èèyàn máa ń yín ló ń pọ́ tó sùfè àdìsẹ́ ìdájà? Òun ló jọ tẹ̀sí bá àṣẹ lọ kò sí dúró. Ẹ ti lọ rú wọn. Àwọn ọ̀dọ́ wọ̀nyí wọ́n wá débi tí ẹ̀sìn máa ilé ìgbàgbọ́ ń bẹ. Lẹ́rú láwọn ìjọba ìgbàgbọ́ lóòótọ́ wọ́n débi ẹ̀rù òsì bá wọn. Ìgbàgbọ́ nìyí o. Wọ́n débi ibi tó ṣe bẹ́ẹ̀ sọ pé rú Peter Abadele ọlọ́run gbọ́ mẹ́jọ àti Ṣáìlì. Ẹ jẹ́ àṣọ nǹkan mi tàbá délé káwọn àyànjú ẹ̀.
Kosi, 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 k
ثم لا يجد في أنفسهم حرجا مما قضيت. كنت وعدت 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 ni Nigeria lapapo ni state gogan lototo ni local government gogan lototo ni kini ita wa sala cd gogan lototo cd abi tori ki bi a ba ba bo ba be ba ko pa ninu ohun ti won se won pe a afa re ti bawo eh yo ka fa ba ko ti desi olorun na re bi a ko ti President, بوكوان تي باتي مو في اولو لما يجيك لو في اولو في دادو اولو ني ابي بينيما كيفي نيروما سو ديزاين نيما بيسوايس23 كيلو ميت.
أو يا الذين آمنوا قاتلوا الذين يلونكم من الكفار أول تفيدي على الكفو ثم أدو جوجة أنت كيف نقول بابا كوبا كيني أسمع نقول بابا كوبا كيني أسمع باسو لا بابا أوبا إبارادا لا يجي هو أكبر إذا كنت أمات مالا سوما بي لا بابا يا يا أفوان يوشوان باسو الذين يلونكم من الكفار أنا أقول لك awa bi rule won wa lo e ma de wa in lo ni lo to wa lo ni awa je yo wa je ja awa ja no da be o sele tin pada sele won tin da fun muhammad ni madina to ba lo wo se lo yi jo pada tun ko wa ni maka o da ija lo ku da ja o amoya atinu afiya ni agbodo ni ma aduni ma o tu awon se bi re nko bi atu ani bi to lo yin po o be da ti lo ba olorun ani ni se o ti ladina yo yakum min al kufar awon ke be yi to ba ba le ke ri mu mi to ba da na ja fun yin eyin na da fun o pada wa yajidu fi kumkil ghatan Muslim, fawa zanim wa ma ni suru do wa la mu yare do wa wa ma shaytan ikhwan bo pa ri ta ba da nu bi ri ta bi ale aba re ni de ni de progo ni de ri aye on de wele ida na apa ina ba bi e ina ba bi a be ke bi ke kan ni wa la mu de do o si yi mara fata zanim ọmọ ali yẹ ọmọ ali ẹsìn yẹ ọmọ ali ọmọ olú àdìgbọ́tún yẹ ọmọ ali èdè èèyàn ìní ẹ òun kì í dé èèyàn láàyè òun kì í láàyè ìní ìdí ọlọ́ sọ pa ike nínú tí islam máa ń jà fún ìdí èèyàn personality rẹ o gbọdọ̀ jẹ́ kẹ́lẹ́ kó fi yí rẹ nínú òfin ọlọ́run ọkọ ni níwọ̀n mo ń ta ilé ìtòrí tọlọ́run a tún máa ń já torí sàṣíyà personality mi fún ara mi èèyàn máa ń já torí ẹ àbá àdídé orílẹ̀-èdè èmi kò nílò ráyé dé àdídé kẹ́hìnkẹ́ yẹn máa ń dábọ́ èmi ò ní tó rẹ́sẹ̀ ní bá ìwé àti dání gbogbo ẹni wọn bá dánú bí tí wọ́n mọ̀ ike wọ́n dánú bí eléyìí yẹn lọ wà lánú yẹ ìdọ́kú tí ò bínú báwọn sẹ́yìn ọmọ àlè ìdánwò oya ẹwà wọ ìsìlámù wọn máa ní sùúrù lọ wọn bá wá tí wọn wáyọ nù rẹ wà lám yẹ ìgbọ tó o bá yọnu gbogbo èèyàn bẹẹ wọn wá máa ṣe ìtọ́ni ẹ̀fọ́ àti wọn ti ṣe ìtọ́ni ìbílísù àti ìdáyìn ọmọ ìyá ni wọn afa àti bá tẹsí wọn ń bẹrẹ ládàárọ kí ni ìbìnrin kan rárá o dúpẹ́ tí ọlọ́run o kí ló fẹ́ lọ́kọ̀ọ́ bàjẹ́ wájú ọlọ́run tó ní ojú wájú ọlọ́run ó jà láyé ẹ̀rù ń bẹ̀ẹ́
ọkùnrin tí ìbalẹ̀ o tó wá ló níwájú ọlọ́run. Àlìjíháàdì, a máa ń gbìyànjú ni, tábà lè mú ẹja wo láti ṣe ìṣìlá ọgbà náà, ẹja wo, pé a máa ń gbìyànjú sójú ọ̀nà ọlọ́run. Mùsùlùmí kè ń ya ọlẹ́, mùsùlùmí kè ń ya ohun, wà á ná ọdún àwọ́wọ́ ẹ̀, ná ẹ̀mí, ná owó, ná dúkìá, ná ọ̀rẹ́, aná màhámẹ̀. Ó ní pé, ẹ̀sìn dáadáa, ó dà kó mọ́jú ọ̀rọ̀ rí lọ. Lára ìgbìyànjú ni kó sọ ọ̀rọ̀ rí sí ìgbésí ayé yẹn, kó lu ọ̀rọ̀ rí yẹn, kó wọn náà fi rìn ìgbésí ayé kó ọ̀gá ọlọ́run ní kí àfọlábẹ́jọ́ sọ̀rọ̀ jọ wọn. Ọlọ́run ní kí àfọlábẹ́jọ́ sọ̀rọ̀ jọ wọn. Ewé ni ọlọ́run bá kù mí. Kí láyà rí? Ọmọ ìlú láti sílẹ̀ àbí? Ẹgbà. A gba Mùsùlùmí lọ́kùnrin àbí lóbìnrin, ọmọ ní àwọ́dà, ẹjẹ́ àjẹ́dẹ́ tó ṣe lọ́wọ́ ìgbà nẹ́bì. Àlùkò ẹ̀mí wa ni kí ló ṣe yí ṣàbójútó. Ìlà kí lọ́lọ́kùnrin fi hùwà fi ṣẹ̀bí nílá ìfàkọ́ni tó ń. Bẹ́ẹ̀ ẹwà kú di ẹyin. Ìgbà ilé wa máa ló ṣe ṣe skills. Ṣàgàrà ti ní àbúrò àlùkò lọ́wọ́ àlùkùnà. Kódà wọ́n ṣe pè mí ọmọ yìí tó wà ní Funabu ní kinní kan, wọ́n ní báyìí ṣẹlẹ̀ sí. Kódà ń lọ báyìí tó ṣẹlẹ̀ kinní kan, ẹ̀sìkì ṣe lọ ń wá o. Àwọ̀dìyìn tó ń gbé àyà ti dùn ní àmì àkírọ̀. Ọlọ́run ní ẹni tó bí tó ọlọ́run dà náà ní bá ṣẹlẹ̀ tán. Kì í bẹ́ẹ̀ dá sí ẹ lọ́sẹ̀ sẹ́yìn. Àwọ̀dìyìn tó ń gbé àyà ti dùn ní ayé yìí tẹ iná ojú ojú ọjọ ìlú àbí ọlọrun ni ṣé ayé tẹ lò tá a padà dé ìdílé tẹ ẹ mọ sọ bí ṣe mo lò ó ni òun ló tẹ yín lọrùn ju ìjọ àkẹyìn tẹ ẹ mọ ajé bẹẹ lọ béèrè. Fàmà ẹ̀mọ́ tá àwọn ilé ayé ti dún ní àfihàn àmì ìlà àkọlí. Ọlọrun ni ṣé ayé jẹ bó tilẹ̀ ń gbódùn fún yín tó bá ti ẹ̀ ní o tó bá ti ẹ̀ dùn bó tilẹ̀ ń gbódùn fún yín tó tá a bá gbé sẹ́gbẹ̀ẹ́ àdùn tàbí kìyà mà kí lè fẹ́ fi wílẹ̀ jàrà wọn. Ìgbádùn tó yìnbó jẹ tí ó fi ilẹ̀ àti ìgbádùn gbére ẹ̀rọ pẹ̀lú ìgbéyàwó ńlá kẹ́yìn ẹjọ́ jọ nìyí lọ sọ́jọ́ra wọn. Wọ́n dọ́ra wọn, a máa ń gbìyànjú sójú ọ̀nà ọlọ́run, iye òun ló ń túmọ̀ sí pé àwa náà dúró tẹ̀sín wa. Nínú àwọn ẹ̀kọ́ tá a kọ́ nínú kíso àṣẹ àbẹ̀dá ẹlẹ́kẹ̀dẹ̀ ni o. Ẹlẹ́kẹta, ìṣìbáàtú tàwájú ní ọmọ ìta àlà rìdùn à. Ìṣìbáàtú àtàwájú yìí ní ọmọ ìta àlà rìdùn à. Kí jẹ̀mí ìlú mọ̀. Ìdúró dáadáa níbi ìdójúkọtọ ọlọ́run pẹ̀lú àdúrà níbi gbogbo ọ̀rọ̀ yányá pàápàá jùlọ àwọn ọ̀rọ̀ tó bá lágbára. Ṣé ẹ gbàgbọ́ pé agbára ọlọ́run aṣọ pé ká dàgbà dí ẹ̀sìn wa nísìn ẹ wà á takútọ ọlọ́run lọ́rùn pẹ̀lú àdúrà ẹ ní dáṣẹ́ o. Mo fẹ́ ṣe tọ́lọ́run kó rí lágbára rẹ. Àfi tí ọlọ́run bá kún èèyàn. Mo ti kéwú bá báyìí sùn, mo ti mọ kéwú. O wá dúró tán níwájú ọlọ́run. Ẹni tí òun kẹ̀kẹ́ yóò fi ẹlẹ́kàràkà. Ẹni tí òun kẹ̀kẹ́ yóò kó mọ́ tupẹ̀. Ẹ̀rọ òun máa ń gbé tó o máa ṣe láyé fúnra ọlọ́run ọjọ́ òun yá. Yóò ní ọjọ́ òun. Ọlọ́run dá àwọn èèyàn. Àwọn máa ń ka sọ́ọ̀sì. Bọ́sẹ̀ ń ka sọ́ọ̀sì yìí, ó ń bẹ nínú àwọn ẹni ire.
bọ́lá ẹja sọ́ọ̀ sí òun bẹ nínú àwọn ẹni bú wọ́n gbé wa. Èèyàn tí mo ti bá ti ẹ̀jẹ̀ báyìí ó kò díẹ̀ gan-an 50. Tó o bá ya dúwúlẹ̀ tó o bá dúró tọlọ́hùn wọ́n fẹ́ ẹja sọ́ọ̀ sí pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọlọ́run sì ní kò ní sọ fọ́tọ́ sí. Bí ó bá tẹ̀ ìdílé ògbéga ìyáàmà tí wọ́n wà yọ tí kó wá fún àbúrò ti kò fún ayé náà kò sì dágbéyàn kò fún ayé. Àwọn ọmọ sáré sáré ayé wọn bìnrin àgbéyàmà ọlọ́run ní tó bá jẹ́ òjèèjì wọn ní ìkàtà. Àwọn ọmọ àgbéyàmà wọn bìnrin ọgọláyé àwọn ìṣe mú mi ni. Àkóso ọdún ìyá yé. Àgbéyàn mọ̀nà. Gbogbo wọn la dúwú dẹ̀ tó bá fi ẹ múṣẹ́ tó lọ láti lọ ó ti parí wọn. Àtúntàwọn ọ̀tún bí ayé ìgbé kí ló ń sọ̀rọ̀ náà lajú rẹ̀. Àpò ọba lajú ara rẹ̀ lẹ̀ àlùkò sì wà kó sì. Ó wá sí máa ń kọ́lọ́ lẹ́yìn ìbàdàn lára àwọn ìdúró tọ́lọ́ ń bá mi. Ràyìn dún láwọn máa ṣàtúntún nígbà tí ní báyìí. Nínú àwọn ẹ̀rí rẹ̀ nìyẹn, ike èèyàn máa ń dúró ti Ọlọ́run, èèyàn máa ń takú sọ́dún Ọlọ́run pẹ̀lú àdúrà yìí o. Tẹ́lẹ̀ máa wo ìtàn àwọn àṣà òbí jáde náà báwọ̀ yìí ti di ayé àtẹ̀wá mẹ́ ijé àwa ni. Àwọn ọmọ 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 ọmọ
bẹ̀bẹ̀ ni pé ọlọ́run dákun ilé àlùjọ náà ni mi fẹ́ kó pa sófo mo fẹ́ gé bẹ́ẹ̀ ilé iná ìbádugbó àmọ́ ọlọ́run lọ àkúrọ́sí tó náà wáyé dúró ti à. Tí a lọ́bí Zakari yẹn olókó ẹni Zakari yẹn. Tanu ẹlẹ́mẹ́jì. Yaya lọ́mọ tí wọ́n pa. Àbí Zakariya ni bàbá tó fẹ́ gbèjà bóun ló ṣe jẹ́ tẹ́ ẹ pọnmọ mi báyìí lórúkọ rárá ọmọ ẹ̀ láti pàdé pàrọ̀ náà ló kéré mọ́lẹ̀ ní sálọ ló ṣáyé méjì ẹkú bọ́ nípa náà bí ọlọ́run ó kó sínú ibi wọ́n rẹ̀ mọ́bẹ̀ ọlọ́run fi kọ́ àwa tó kù lẹ́kọ̀ọ́ lẹ́yìn. Anábì ọlọ́run ìṣiṣẹ́ ẹ̀wọ̀ Yunus òun náà gbàgbé agbára ń bẹ òun náà sáré ọgbẹ́ jáde nílẹ̀ tí a rí kàmínú tàn ẹ lọ pa ọkọ tí a dàsí tí wọ́n ti máa ń mọ̀lẹ́ tẹ́lẹ̀ wọ́n yìí lọ ọkọ iṣẹ́ àyè bàájì wa kò ní ojú ọ̀nà wọn kì í ṣe báyìí ń tajà kì í ṣe lè bàbá wọn kí ló wá darí ẹ̀mí wọn tọ́kùnrin ẹgbẹ́ tó yẹ ká wọ̀ lọ. Ẹ̀rọ ló ti bẹ̀rẹ̀ náà. Wọ́n sọ pé ẹja fìlú lẹ̀. Wọ́n sọ ní ẹja ṣe láyé. Wọ́n sọ pé ẹja ṣe ní nìkan. Tó fi wá gbéra tó fi já sí pé inú àkọ́tà yẹn gan-an ni wọ́n lọ kó sí. Inú àwọn ẹsẹ̀ tá a dúró àwọn ẹsẹ̀ ni. Nígbà tí wọ́n tún wọbẹ̀ tó dàgbé wọ́n rò kó ti tán. Ṣùgbọ́n torí kí wọ́n ti di ọlọ́run pinlẹ̀ tẹ́lẹ̀ ọlọ́run ya ṣùgbọ́n bẹ́ẹ̀ ìgbà kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nọ́mbẹ́ ìdíná. Wọ́n lè káàbí aláàdé yàtọ̀ sọ̀rẹ́ àti ìbàkọ́ ìyàtọ̀ sáàmì ìrìnsẹ̀lì ìmọ̀. Ṣébí wọ́n wọlé bọ́ọ̀lù ni wọ́n ti wọ́n tó lọ yí àkọ́ta bí wọ́n tó yẹ já bí wọ́n wọ́n bẹ̀fà. Àṣé ní yóò rìn àjò ayé èèyàn ọ̀tá náà máa ń nípa ń bẹ̀. Tọ́ta ò bá nípa ń bẹ̀ kó ní débi ò lọ. Ọ̀gá máa ń ràn ẹ́ lọ́wọ́. Àwọn máa ń sáré gbé abẹ́bàtì ẹ̀jẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ti fọlọ́run lẹ̀, ìsáré bá abẹ́bàtì ẹ̀jẹ̀ yẹn ó mọ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀jẹ̀ lẹ́jọ́ sí ẹ̀wú ọ̀dọ̀ báyìí. Àti ọ̀pọ̀lọpọ̀ àwọn tíra tá a máa ń ga tó jẹ́ tíra ẹ̀sìn. Ẹ á rí gbogbo sí ọ̀kan mú rẹ̀ máa tí òṣèlú ní fóònù. Ayé ẹ̀kọ́ wọn sáré yín tó kó lè rọrùn bá àwọn òṣèlú yìí kó sí bẹ́ẹ̀. Ohun tó gbélé rẹ̀ gẹ́gẹ́ ni pé afẹ́ bá ti wọ́n jẹ́. Àwọn mùsùlùmí kùn. Afẹ́ ajẹ́ kí wọ́n di ọ̀lẹ́. Kọ́mọ́ ti di ọ̀lẹ́. Tá a náà ti máa ń kó orí kan. Bàtàn tí kò bá sí èèyàn bí èèyàn nínú wọn má àkọ́bá yẹ gbogbo ẹ̀jẹ̀ nù. Ọmọ ẹni tó bá ti wọ́n dá nǹkan yẹn lẹ̀. Sẹ̀lìbí àwọn tó bá ká rí bẹ̀ kò tó ìjà bí àmọ́. Torí pé ọlọ́run fún ní ẹ̀sìn ó ti ní àwọlá ní àwọlá sọ kalẹ̀ wàyí náà làwúrà àfihàn àwọlá máa sọ. Ó wá tó wá jẹ́ kí ìmọ̀ tó wà lọ́rùn sí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ bẹ́ẹ̀ wá ti kà wọ́n sílẹ̀ àtàlẹ́ yíra làgége àtàlẹ́ yíra mìíràn tí ó bá ti ṣe máa kọ́ parí nù. Ní ìsìn òun náà bà ní àyè ọ̀rọ̀ àdìmísà o wọ́n mú ẹ̀sà rúbí o wọ́n mú ẹ o wọ́n mú ẹ̀mẹ̀ bí náà wọ́n mú ẹ o tí ìlà tí wọ́n ń gà lọ́hùn tó o bá ti ya ọ̀lẹ́ o máa kà nínú yàrá rẹ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣé ẹ kó padà bọ́ mọ lọ́wọ́ ọ̀tá máa ń kópa nínú omi téèyàn fẹ́ dé nígbà tó o bá fọlọ́hún lẹ̀ ni o bó o bá fọlọ́hún lẹ̀ ipa tí wọ́n kó mẹ́lì ilé wọ́n bá ti ẹjẹ́ tán yányá ọba àlejò ọlọ́run ṣe báyìí sọ. Ẹni ìbọn wọ́n lọ bí àkọ́ta mọ́ wọn tó bá yí àkọ́ta yìí mọ́lẹ̀ ó ní lọ́wọ́ lórí ṣe ọ̀rọ̀ nígbà bí ìbàtà adẹ́kọ̀ọ́ mọ́nú fíríjì ni kò sí ní fíríjì àbí fírísà bàbá bíi fírísì nǹkan kò sí bó ṣe lè mọṣẹ́ ṣe tó tẹ bá sílẹ̀kùn rẹ̀ lẹ̀ kò ní dà.
iṣẹ́ tó ń ṣe lára wọn kéré bó ṣe ń tàn sí wa tó ń lọ ṣe máa bẹ̀rẹ̀ lọ́jọ́ pé ẹ wojú ọdẹ wojú tèmi ó yẹ kúwò tèmi ẹkú ọdẹ tó kéré sí ni iṣẹ́ ọ̀gá òòrùn tó ti tàn sí wọn àti òṣùpá ló gún ọ márùn-ún iṣẹ́ ọ̀gá òòrùn níwọ̀n pa díẹ̀ àtòṣùpá ó ṣe tàn sí mi pé mímí orí báyìí iṣẹ́ ọ̀gá ẹwà ọmọta alájẹ ìdí bẹ́ẹ̀ni ló bí wọ́n dín ọ̀pọ̀ táwọn bá bí ọmọ yẹn yóò mọ̀ lórí ẹ̀wọ̀n tó ti bọ̀ ọlọ́run ni ẹ̀yin ìwọ̀n yìí ẹ̀yin náà ní ìtura òya ẹ̀sìn ọ̀rọ̀ rẹ̀ iná àbáyé àdúrà náà ló lọ́wọ́ òun fi ọ̀daràn yóò fi ilé àti jẹ yóò fi wọn ṣùgbọ́n pàtó ti fi rẹ̀ yóò wà lẹ́kọ̀ọ́ jẹ yìí rẹ̀ ní ọjọ́ ìgbà sí lára wọn anáàmà sábà gbà fi náwọ́mọ́ tọ̀wé ìlànà ìyẹ́bù ní àlẹ́yìn sámánà lẹ́bí tàtàkẹ́ jẹ́rù bí àwàlẹ̀ lẹ́dínà wọ́n kún wọn lóru wọ́n ní kí wọ́n sùn tí ayé tí wọ́n bá sùn bẹ́ẹ̀ ṣe ní kí wọ́n sùn yẹn ọlọ́run lábára àti iṣẹ́ wọn kò àlẹ́ ẹ̀kọ́ ṣùgbọ́n ilà yìí yóò ní jẹ́ kí wọ́n bá nù ṣé wọ́n yọ ṣé wọ́n níyọ tọ́lá ọ̀hún abẹ́kí yẹn kú bá àdánwò yẹn lọ yóò wà ní kó máa yóò jẹ́ kó máa rọrùn sùn kò ní yí lórí yóò jẹ́ kó máa rọrùn sùn ẹ̀jẹ̀ rẹ̀ ò ní já yóò jẹ́ kó máa rọrùn sùn kò ní bàjẹ́ fún báyẹn bọ́lá máa yọ orúkúrò mẹ́ẹ̀kú sí tó lè ṣe àwọn ọ̀gbìn tí wọ́n bá wọn mú káwọn fi pa ìrònú rẹ tọ́lá ti gbọ́ sáà kọ́ ó ṣe wà bẹ̀rẹ̀ yìí tó ń gbọ́ ọ̀tọ̀ làdánwò tó ṣe níbi ọtí tó òfin mutí nígbà tí ọtí ẹni dálójú rẹ àbẹ́òfin ṣe ti dé o ti wúlò ju o ti bẹ́ẹ̀ lórí wọ́n náà ìṣọ́ ọjà bàbá bọ́lẹ̀ sí àṣẹ fúnra lẹ́yà náà nítorí tàbí ké ní wálé bọ́lẹ̀ sí sẹ́kù sílẹ̀ náà ó sọ wọ́n bí àti sẹ́kù ti mẹ́mu olórí bẹ́sẹ̀ bóyá lé sọ́kò dùkọ́ ní gbèsè ìyáálé ẹ̀rọ ìjọba tó dáa báyìí wọ́n máa ń ya fídíò ẹ̀ bàbá gbàyà léyà òsì wọ́n ya fídíò wọn sẹ́ǹdẹ̀ sí táwọn ọmọ rẹ̀ ń gbé àwọn ọmọ bòdú wọn lè bóde náà láti sọ pé this is my man ọlọ́run wá kún wọn lóru bọ́lọ́run bá ṣe bẹ́ẹ̀ olùlágbára bọ́ọ̀rùn máa yọ kó máa wọ̀ kó máa yọ kó máa wọ̀ fún tí wọn lọ sọmọ ti yẹ sí wọn ló mẹrun kí wọn ṣe ìgbésẹ yẹ ṣùgbọn àyà wọn ìdí balẹ nínú agbára ọlọrun nínú orí tọrọ ṣe fún ọnà ẹgbẹ náà máa rí àsọlá rúṣùdùn àkẹyìn ọsọlá ìsábàtúwọ dín hákì wàṣára dúró mọṣúrọ mọtàbá àdì ẹkùnká ọlọrun wá ní ohun tí wọn dààmú fún ìwọ̀n tí wọ́n sẹ́lẹ̀ fún ìwọ̀n tí wọ́n lálà ṣe fún ọlọ́run ni mo fẹ́ jẹ́ kí ẹ̀mọ́ ibi agbára mi gbé máa jẹ́ kí àwọn ṣe ìyẹn ó tojú ẹ̀mí yín sẹlẹ̀ ẹ lájọ ọlọ́run fẹ́ lórí gbóṣẹ́ wọn ṣẹ́gbà tó bá ṣẹ́ wọn kò tí wọ́n padà rí pé ẹ̀sìn ti kálẹ̀ láàrin ìlú sọ́tún padà ṣẹ̀ mi wọn ni ṣé bá lọ́pọ̀ rajọ yín wọn ni ó fẹ́ kí wọ́n yí wọn àtàwátà ayé ìnáwó tọ́lọ sọ́rí tọ́lọ́hùn tànábì tọ́lọ́hùn tànábì ọlọ́run ti sọ tọ́lọ́ kálẹ̀ yìí pé bó o bá tún ìyàwó ọmọ rẹ náà sí dẹ̀ wàhálà tí wọ́n ṣe ìyàwó ní padà sí. Nánà ìyá àwọn ohun bílẹ̀ láti dúró níyà àjọ̀dí náà kọ́ mú àbí síbẹ̀ ni rọ́bùn náà kọ́ oṣù mọ́sà kọ́ mú. tí o bá sílẹ̀ ẹni kí ló ń ṣe òkúra ọ̀nà ọ̀nà ẹ̀yìn nígbà tó fẹ́ pa àti kúkúrọ́ ó sì rẹ́rìn wọ́n yí ìdàkọ́tò fún ni wọ́n fi hàn báyìí bí o tí a máa lé ilé ẹ̀sáyé ayé ìrìn àtọ́ wà wọ́n ti ń lọ lọ́dún ọ̀tẹ̀ kí sì rẹ́rìn ọ̀tẹ̀ ibẹ̀ ni nǹkan kọ́ra fẹ́ lò
وامي نم نحن اولياء
tikebe yo fun ara abale e wo pa ti won di e ja fi mo se bara won soro mo se bara won soro mo se bara won soro e ja fi yon le o wa ni fada hu adaku li wa wakiku ma abi ila alladina ola kikon mi yin o wa lo medina pelu wo yiyi pelu owo te mu dani yi fale anzo ayyuha azda ta'ama wani e ti o lo yi wa lo ba wa nje to ba da azka ta'ama o nje to ba da fale yatikum bi rizqin min ah o ba rizqin o ba o ba to ba da wa ko gbe pada wa le fale yataya Wa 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 wa
kúrò lórí ìmọ̀. Ọmọ ní wọ́n wọ́n ń jẹ tó bá dáa. Ẹ wọ́n tó wọ́n náà náà o. Ẹ̀kọ́ ìlú ní àti yìí. Ṣé ló ṣe é tó kó ń jẹlẹ̀? Gbogbo kan díẹ̀ tó bá bá rà rẹ̀ kọ́kọ́ jẹun ná. Ẹ̀kọ́ ilé tuntun. Kọ́kọ́ jẹun. Kọ́kọ́ tọ́jú ara rẹ̀. Bọ́wọ́ bá tọ́jú ara rẹ̀ wàá mọ̀ ìjọba kà. Tọ́wọ́ bá tọ́jú ara rẹ̀ ó máa ṣiṣẹ́ sí yóò dàgbò sí wà lójú ọ̀nà. Kílọ̀pẹ̀ tó fẹ́ràn báyìí máa pọ́njẹ tì. Iṣẹ́ wọ mi. Ìgbà tó wọ mi gbọ́. Kọ́kọ́ bèrè mi. Lára tí ó jẹ láàbẹ̀ lọ́sọ yìí wa. Ẹ sọ pé jẹ wa. Bàbá àpẹ ládùúgbò yìí tọ́lá bá ara rẹ̀ ní ọsún mẹ́sì. Lọ́dún kan mẹ́ta ti bẹ̀rẹ̀ ọjọ́ wọ́n hùwà mùmìnì. Wọ́n ìdí mùmìnì báyìí o. Wọ́n hùwà mùmìnì. Tọ́lá bá aṣọ ọ́n di mùmìnì ni o. Wọ́n ra ilẹ̀ nígbà náà. Wọ́n wá kó ọ̀rọ̀ dé káàrọ̀ báńsì àdúrà foundation. Ìmí àti kejì mi. Àwọn adé ní foundation. Àsámọ̀ nílẹ̀ ti ta rẹ̀ lẹ́lu mi. Wọ́n ti dáná láti lé. Àwọn ti ní oṣù ti gbé foundation. Wọ́n ti já búlọ̀kù lẹ́sẹ̀ máa ń kọ́másá ìrìn àlẹ́ kàjá yìí. Wọ́n ti já búlọ̀kù lẹ́sẹ̀ náà. Làwọn adọ́ ló ti bá mi. Gbogbo ẹ̀ bàbá yín. Ṣiṣẹ́ lè bẹ́ẹ̀ yẹn. Ẹgbẹ́ ìdílé ni ìgbẹ́ ìdílé ni ìdílé tó ní. Ọ̀dẹ̀ àbú àyàwó mi wà wẹ́ kíkẹ́ máa dá a sì yí ìyá ẹ̀mẹ́ ní ìhà. Nígbà àdá àjẹun tán, wọ́n mọ kíló kàn. Àdá sí ní ìwọ̀n láti rẹ̀ àwọn ọ̀dọ́ ní fún ọlọ́gbà dídì. Àgbẹ̀fọ́ àgbà jìjì. Ẹni tó ní gba ayé gba lọ́rọ̀ mi ò bọ̀. Àwọn ni wọ́n gba ni wọ́n gba ni tèmi. Ilẹ̀ ẹ̀sìn wọn lọ́gbà ó dà wọ́n gba ni ọmọ wọn gba sí ìyàwó. Ẹ̀jẹ̀ àkọ́kọ́ jẹun. Ó lè jọ́mọ ní òun àbá wa ní òun mú àbá tí ó jẹ sọ́dún sọ̀sọ́ ọ̀rọ̀ wa. Ẹ̀jẹ̀ àkọ́kọ́ jẹun. Fún mi ní àbá jẹun tó bá dáa. Ẹ̀sẹ̀ mọ̀ bá dáwọ̀ ẹ àdánwò sẹlẹ̀ sí ẹgbẹ́ sọ́dọ̀ pàdé ọlọ́run pẹ̀lú àdánwò mi. Ẹ jẹun lóúnjẹ tó dáa jẹba bá mà pẹ̀lú àwọn eléyìí. Ẹ jẹ́ owó ṣọ́ọ̀tù ìbákọ́rà 168 ṣọ́ọ̀tù 9 114 ṣùgbọ́n ẹ jẹ́ àbúrò ìbákọ́rà 168. Ijó owó bá wọlé fún ọ náà. Bèrè àwọn oúnjẹ ìgbàlódé. Lọ́pọ̀ ìgbà tí ò bá ti ń wọ́ inú.
Ayamawo ayaa, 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 ayaa,
kan jọrọ ku ẹ. Mo ṣe iná kútọ́ kú ti bá àti àlẹyà. Ibi náà bíbi sí àmì ìdílé ẹ̀, àmì ìdílé ẹ̀, àmì ìṣẹ́gilé ga, ibi ìyá mi ń gbé, ibi bàbá mi ń gbé. Àpá mi, mo ṣe iná ìrètò ẹ̀ káàrin ní kútọ́ kú ti bá àti àlẹyà. Àwọn ìgbésẹ̀ kankan tí wọ́n ti pọ̀ ní kádàrá kó wá wa, wà máa ń kú ti bá ti Oh,